Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé a kú ojú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ayé ọ̀pẹ ẹ̀yọ ṣe yọ lọ́dọ̀ títí inú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àwọn yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa láyé ọpẹ́ máa fi máa yọ. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní, ìpè kàtàrí ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ẹ̀yin ẹ̀yin bàbá mi, ẹ bá mi pé àwọn ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Ìṣàgámù, kọ́ wá bá mi jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí tó jẹ́rìí sí kọ́kọ́ tó di wípé àdébẹ̀. Ara nǹkan tí a pè ní wípé tá à ń béèrè padà òun ni eléyìí, ká tó wọnú agbami ètò. Ara nǹkan tá à ń béèrè padà, ara àwọn nǹkan tó sọnù ní ọwọ́ wa. Àwọn nǹkan tó jẹ́ wípé tí àwọn ẹlòmíì náà ni o, wọ́n ní tiwọn, oníkálukú ló ní titi ẹ̀. Yes, bẹ́ẹ̀ náà ni oníkálukú ló ní nǹkan titi ẹ̀. Rárá, nǹkan táwa ń béèrè wípé kó padà òun leléyìí. Kí ẹyẹ máa ké bí ẹyẹ, kí eku máa ké bí eku, kọ́mọ ènìyàn kó máa fọhùn bí ènìyàn torí pé kí ni àṣà wa ni. Káwọn ẹlòmíì náà kán máa rí wípé àṣà yín ni àṣà wa. Àwọn eléyìí ńsìnyí, àwọn Brazil, culture tiwa ni, but wọ́n gbà fún priest wọn, wọ́n gbà fún bí ìgbà téèyàn gbà fún pastor ẹ̀, but kò ń ṣe gbà fún bẹ́ẹ̀ yẹn. Ìṣẹ̀ṣe tó wà nínú religion tán nígbàgbọ́ lé lórí, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n báwa ṣe gbé ẹ̀sìn tiwa lọ́bẹ̀, tó tàn kákàkiri, tó tàn débẹ̀, tí ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ tó wà nínú ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn tán gbé wá láti ibòmíì náà, tán ní o ò gbọdọ̀ kúnlẹ̀ fún àgbàlagbà, o ò gbọdọ̀ kúnlẹ̀ fún ènìyàn torí pé kúkúnlẹ̀ yẹn bí ìgbà tó ń ṣe nǹkan míì ni. Tó dẹ̀ jẹ́ pé lọ́dọ̀ titi wa opposite ni. Kò yé yín sìn, ìṣẹ̀ṣe titi wa ni eléyìí, wípé kí ọkùnrin kó rí àgbàlagbà kó dọ̀bálẹ̀ fún, ó tún wá hug ẹ̀ lẹ́yìn yẹn. But nísìnyí àwa ti mú ìṣẹ̀ṣe kúrò, hug nìkan là ń lò. Hug nìkan là ń lò. Èèyàn mélòó ló pàdé ní airport, ló lọ pàdé ní airport tó jẹ́ pé ìkúnlẹ̀ ló fi pàdé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A máa wò wípé wọ́n máa sọ pé àwọn ará oko. But tóyìnbó bá máa ṣe titi ẹ̀ tó pẹ̀kìnbí tó hug, ìṣẹ̀ṣe tiẹ̀ ló ń ṣe. Àwọn Saudi Arabia, à ń rí nínú fídíò tó wá máa kí àwọn àgbàlagbà wọn, wọ́n máa pẹ́ẹ̀kì wọn ní ẹsẹ̀, ó máa bẹ̀rẹ̀. Kí ló yàtọ̀ sí pé a kúnlẹ̀? Ó máa bẹ̀rẹ̀, ó máa pẹ́ẹ̀kì wọn. Àwọn míì bọ́n ṣe máa ń kíra wọn lélẹ̀, àwọn Indian bọ́n ṣe máa ń kíra wọn lélẹ̀, ó ní nǹkan tán máa sọ, wọ́n máa bow tán máa fi kíra wọn báyìí. Torí ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ti ń padà, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀ bó ṣe lè ń kó mọ. Ó ga, ó kọjá bẹ́ẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí, kó tó di wípé a wọnú agbami ètò, wọ́n máa ń sọ nǹkan kan. Mo máa ń sọ nǹkan kan, mo máa ń tẹnu mọ́ nǹkan kan. Mo dẹ̀ ti rí fídíò tó fún wa ní àpèjúwe nǹkan yẹn. Wá wo fídíò yẹn tán pẹ̀lú message tó wà ńbẹ̀. Màá fẹ́ jẹ́ tẹ̀yin tá ti jọ ń ṣe program bọ̀, tá jọ jẹ́ nǹkan kan náà, ọmọ ìyá, ọmọ bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, tá jọ ń ṣètò lórí ìkànnì yìí. Tẹ́ ti mọ àwọn ẹlòmíì gan wá ti mọ àwọn ọ̀rọ̀ míì gan. Èèyàn kan tiẹ̀ sọ fún mi lọ́jọ́ kan, ní fídíò ti program tẹ́ ṣe yẹn, mo rí pé ẹ̀ ń bínú ńbẹ̀ o. Tẹ́ bá ń bínú báyìí, òwe kankan ò ní wá sí yín lẹ́nu. Ó tọ́ ni.
fídíò kan tí mo ṣe 1, 2, 3 ọkàn mi lọ síbẹ̀, mo pòwe níbì kan ńbẹ̀, mo wá wò pé Àbí ò wá pòwe látẹ̀ẹ̀kan. Àwọn tèmi máa sọ pé kí ló ṣẹlẹ̀ Dr. Zabby ò pòwe nínú kiní yìí now. Tí nǹkan bá tí tó bá ká mi lára gan, àti pòwe yẹn mi tiẹ̀ ní rántí ní gbogbo ìgbà yẹn, ṣó ti yé yín nsìnyí. Now, ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀ yẹn ká lọ wo àwọn nǹkan tí mò ń sọ yẹn ká tó wá gbé inú nǹkan tó tún ń ṣẹlẹ̀ ká wá gbé wọ́. A máa gbanú ètò wọnú ètò ni. Ẹ má kánjú o, ẹ mọ báwa ṣe máa ń ṣe program titi wa. Èrò kọ́ la pè but ènìyàn la jọ máa ń ṣe program. Not èrò. Àwọn tó bá ní àgbọ́yé tán dẹ̀ ní ìfẹ́ sí àgbékalẹ̀ níwọ̀nba tí mo lè ṣe. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò ní jọra mi lójú lágbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìgbà wo ló máa jẹ́? Èmi ò mọ àkókò wo ni, mi ò mọ̀, but mo mọ̀ pé kí ni, ó máa ṣe é ṣe ni. Ṣẹ́yìn náà gbà bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀? Ẹ bá mi type ẹ̀ sínú comment section. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá gbọ́ dígbẹ̀yìn, tẹ́ ẹ bá gbọ́ débi tó parí sí, ẹ lè mọ nǹkan tó jẹ́, ẹ dẹ̀ lè enjoy it. Now let's go. And left him there. On their way back, there was a country long time ago where the people would change a king every year. The person who would become the king had to agree to a contract that he would be sent to an island after his 1 year of being a king. One king finished his term, and it was time for him to go to the island and live there. The people dressed him up in expensive clothes and put him on an elephant and took him around the city to say goodbye to all the people. This was the moment of sadness for all the kings who ruled for 1 year. After saying farewell, the people took the king with a boat to a remote island and left him there. On their way back, they discovered a ship that had sunk just recently. They saw a young man who survived by holding on to a floating piece of wood. As they needed a new king, they picked up the young man and took him to their country. They requested him to be a king for a year. First he refused, but later he agreed to be a king. People told him about all the rules and regulations and that how he will be sent to an island after 1 year. After 3 days of being a king, he asked the ministers if they could show him the island where all the other kings were sent. They agreed and took him to the island. The island was covered with thick jungles and sounds of dangerous animals were heard coming out of them. The king went little bit inside to check. Soon, he discovered the remains of all the past kings. He understood that as soon as they were left in the island, the animals came and unalived them. The king went back to the country and collected 100 strong workers. He took them to the island and instructed them to clean the jungle, remove all the dangerous animals, and also remove all excess trees. He would visit the island every month to see how the work was progressing. In the first month, all the animals were removed and many trees were cut down. In the second month, the whole island was cleaned out. The king then told the workers to plant gardens in various parts of the island. He also took with himself useful animals like chickens, ducks, birds, goats, and cows. In the third month, he ordered the workers to build big houses and docking stations for ships. Over the months, the island turned into a beautiful place. The young king would wear simple clothes and spend very little from his earnings as a king. He sent all the earnings to the island for storage. When 9 months passed like this, the king called the ministers and told them, "I know that I have to go the island after 1 year, but I would like to go there right now." But the ministers didn't agree to this and said that he has to wait for another 3 months to complete the year. 3 months passed, and now it was a full year. The people dressed up the young king and put him on an elephant to take him around the country to say goodbye to others. However, this king is unusually happy to leave the kingdom. People asked him, "All the other kings would cry at this moment, and why are you laughing?" He replied, "Don't you know what the wise people say? They say that when you came to this world as a baby, you were crying and everyone was smiling. Live such a life that when you pass away, you will be smiling and everyone around you will be crying. I have lived that life. While all the other kings were lost into the luxuries of the kingdom, I always thought about the future and planned for it.
I turned the dangerous island into a beautiful abode for me, where I can stay peacefully. The moral lesson from this story is about how we should live our life. The life of this world is to prepare for the life hereafter. In this life, we shouldn't get lost into the deceiving and attractive things of this world and forget about what is to come in the afterlife. If you find value in this story, please like, share, comment below, and follow for more meaningful tales. Ẹ mọ̀ pé mo máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ mi wípé òyìnbó, tá bá ní ká ṣe àpèjúwe, ìgbà tí àwọn òyìnbó tán wá sí ọ̀dọ̀ wa, kò ń ṣe pé wọn ò bá nǹkan kan lọ́wọ́ wa, but torí pé àwọn wọ́n kọ́kọ́ ni, èèyàn kan náà ló mọ̀, wọ́n ní èèyàn kan á la oko, igba èèyàn máa wọbẹ̀. Nǹkan tí àwa ní lọ́dọ̀ titi wa, àwọn ò ní lọ́dọ̀ titi wọn. Àwọn mú tiwọn wá, wọ́n fi support nǹkan táwọn náà bá ń bẹ̀ ni. Kò yé yín nsìnyí? Nǹkan yẹn ò tíì tó, ẹ wo irú ìgbà, ṣèbí àwọn náà ṣe train fún wa, torí pé àwọn ti ní níbí ni, but kò ń ṣe pé àwọn náà wá ṣe àdá fún wa. Kò ń ṣe àwọn náà ti ṣe ọ̀nà tá à ń rìn fún wa. Ẹ ṣáà rí nínú wípé tán bá ń pòwe pé igba èèyàn kan ló máa ń la ọ̀nà, tàbí èèyàn kan ló máa ń lànà tí igba èèyàn tó fi máa mọ̀ wípé ojú ọ̀nà òun ni. Àwọn ọ̀nà míì ṣì wà látayé ìgbà yẹn tí mọ́tò ò tíì débẹ̀ títí di bá ṣe sọ yìí, tán dẹ̀ máa mọ̀ wípé ọ̀nà yìí bá ṣe máa ń rìn nígbà yẹn náà leléyìí tí mọ́tò ò tíì gbabẹ̀ kọjá. Kò yé yín nsìnyí? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú irú àwọn nǹkan báyìí. But Ọlọ́run dá òyìnbó, mo ti gbàgbé, mo ṣe program kan tí mo lo fídíò kan tí onítọ̀hún yẹn ń béèrè question wípé òun ò tiẹ̀ mọ̀, mo fẹ́ try láti rántí, òun ò mọ irú èèyàn tí àwa dúdú tá a jẹ́ gan pàápàá. Ṣé ẹ mọ̀ pé èmi náà máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tí dúdú bá dé ibì kan, bó máa ṣe lobẹ̀ tó máa pá lára, èmi ni, èyí tó tèmi ni mo fẹ́, nǹkan tó jẹ́ kó jẹ́ téèyàn mẹ́wàá, èèyàn kan ṣó fẹ́ gbà á, ó fẹ́ gba teléyìí, ó fẹ́ gbà á mọ́ tiẹ̀, ó fẹ́ gba tọ̀hún, ó fẹ́ gbà á mọ́ tiẹ̀. Kò ń ṣe wípé ìjọba ìlú òyìnbó ò kí ń jalè, but tán bá rán wọn ní nǹkan mẹ́wàá, á tiẹ̀ ṣe mẹ́jọ kán tó jalè méjì tó kù. Àwa Áfríkà, tán bá rán wa ní nǹkan mẹ́wàá, a máa jí mẹ́sàn-án sápò, ẹyọ kan ṣo péré la máa ṣe. Ẹ wo ìtàn kékeré tá a rọra gbọ́ yìí nsìnyí. Ìgbà tó inú igbó tán lọ ń pa àwọn èèyàn tó jẹ́ pé igbó àrèmabọ̀ ni. Òun débẹ̀, ó tún ṣe, ó sọ di paradise, ó sọ di estate. Kò yé yín nsìnyí? Irú ìyẹn gan, wọ́n lè sọ pé àwọn fẹ́ fi máa jọba lọ, kó tẹ̀síwájú, torí nǹkan táwọn rí gẹ́gẹ́ bí nǹkan tí ò sí ọ̀nà ńbẹ̀, ọ̀nà padà wà ńbẹ̀. Òun gan lè sọ wípé tóun bá fẹ́ continue ọba, ibẹ̀ yẹn village yẹn gan, òun ni òun máa gbé, torí ó ti tún ṣe, ó ti fẹ́ẹ̀ dáa ju àárín ìlú gangan lọ. Ta ló lè ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, kẹ́ wá wo bí nǹkan ṣe máa ń wọnú nǹkan, kẹ́ lè mọ̀ wípé ká béèrè question ni o, ká béèrè question. Àyàfi because àwọn Áfríkà kan ti wà ńsìnyí tí nǹkan yẹn tó ti ń kúrò nínú ara wọn, bóyá pẹ̀lú generation tá a wà nínú ẹ̀ yìí. Tí oníkálukú bá tún wà ní kéékèèké tán jẹ́ kó oníkálukú lọ, especially nǹkan tó ń jẹ́ Nàìjíríà yìí, jungle yẹn ó máa dilé. Oníkálukú á lè mójútó àgbègbè ẹ̀ bó ṣe wà nígbà kan rí. Ẹ jẹ́ ká sáré wọnú agbami ètò lọ. Ẹ̀yin Ìjẹ̀bú Òde, ẹ̀yin Ìjẹ̀bú Ṣàgámù, ẹ̀yin lẹlẹ́rìí mi o, ẹ máa jẹ́ mi lẹ́rìí nìṣó nínú program tá a fẹ́ ṣe ní ọjọ́ tèní. Níbikíbi tẹ́ bá ti bá ṣalábàápàdé, bóyá àárọ̀ ni, bóyá ọ̀sán ni, bóyá alẹ́ ni, bóyá lóru náà lẹ tiẹ̀ wà ń bẹ́ta tẹ́yìn máa bá pàdé ni. Ó kí wa pé a kú bójú ọjọ́ ṣeré. God bless you. Ẹ máa bá mi kálọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ì tí like, ẹ bá ì tí wò ó tán kẹ́ tó tẹ like, ẹ dẹ̀ má ì tí wò ó tán gan kẹ́ tó tẹ share, because èmi ò ní gbé ìrántí òru nínú tàbí mo mọ nǹkan tí mo fẹ́ sọ, mo mọ nǹkan tí mo fẹ́ sọ, mo mọ, but ẹ má worry, màá rántí nsìn.
ìrà tí ò lómi nínú ọwọ́. 7 to 2015. Did you know that a Nigerian politician just confessed that he used to rig election during his time by writing the result before announcement? This is Tony Okocha, the former chief of staff to the former governor of Rivers State, Rotimi Amechi, from 2007 to 2015. And guess what? He was also former caretaker chairman of APC in Rivers State until recently. He openly admitted to rigging election during his tenure under Rotimi Amechi in an interview on Channels Television. He did not only confess to the crime, he also suggested that he should be compensated as a whistleblower for his confession. Please watch. Mr. Kocha, it's been said everywhere now that you yourself said it while you were chief of, you were rigging elections. Yes. Then on the issue of whether I rigged the election, I didn't hide it. I should be paid as a whistleblower. Wait, a whistleblower for rigging elections? This surprising confession has got a lot of Nigerians talking, with many people questioning why he's still working freely, despite admitting to such a serious crime, considering the fact that he is a dangerous example for future elections. And you know what? His first confession was in July, when he said that he personally ruled the result of Rivers State local government election during his time as chief of staff and handed over the result to INEC for announcement. I was chief of staff. I gave handout. Elections could be written inside chief of staff's office. It was done so in my time. We did so. We'll write the result and hand over to the commission. They will just, their business is going to go and announce. Like I said earlier, he first made this open confession in July, and till today, nobody said Pim. He is still working freely till now without questioning. God bless Nigeria. Ẹ̀gbọ́n ni ó ló yẹ kẹ́ tún máa yọ̀ ní wípé òun jẹ́ The former governor of Rivers State, Rotimi Amechi, from 2000 until recently, he openly admitted to rigging election during his tenure under Rotimi Amechi in an interview on Channels Television. He did not only confess to the crime, he also suggested that he should be compensated as a whistleblower for his confession. Please watch. Mr. Kocha, it's been said everywhere now that you yourself said it while you were chief of, you were rigging elections. Yes. Then on the issue of whether I rigged the election, I didn't hide it. I should be paid as a whistleblower. Wait, a whistleblower for rigging elections? This surprising confession has got a lot of Nigerians talking, with many people questioning why he's still working freely, despite admitting to such a serious crime, considering the fact that he is a dangerous example for future elections. And you know what? His first confession was in July, when he said that he personally ruled the result of... Imagine. Imagine. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwa dúdú, èmi nígbàgbọ́ ni, because àwọn kan tí ń dìde láfíríkà sí tó Nàìjíríà, a tóra wa láti rule. Èèyàn ni bàbá wa Awólọ́wọ̀ náà, dúdú ló jẹ́ náà, tó fi ṣe àwọn nǹkan tó ṣe. Yes, a lè ṣe tá a bá pọ̀pọ̀ ìyà, tá a bá pọ̀pọ̀ ìpọ̀ just like that. Kó tó di pé àtẹ̀síwájú kí má bàa gbà wá ní àkókò. Tó bá jẹ́ àwọn eléyìí ní í ṣe àwọn ló máa kó prison. Àwọn tó máa kó prison lélẹ́yìí tí mo fẹ́ gbé wá yìí. Irú àwọn eléyìí ṣì ń rìn free nígboro. Kò ṣèpè kò lè dà, kò fẹ́ẹ̀ dà ni. Kóníkálukú lọ nílò ẹ̀, ìyà yìí pọ̀, wàhálà yìí pọ̀. Nǹkan tó fẹ́ sọ wá dà wà níbí báyìí, gbogbo ìgbà ni màá lò kó lè máa, àwọn kan kó lè máa ṣí wọn lójú. Ẹ jẹ́ kí n sáré lọ gbélé wa. Wọ́n pé a ti máa ń retí pé bọ̀ ẹ wo géńdé Ọlọ́run yìí. Ẹ wo géńdé Ọlọ́run yìí, ẹ wo ọmọkùnrin yìí. Dog ibi kuni se kwa na kunu na. Dog dey go work now. Ó wá ṣe kí ló fi yàtọ̀? Èyí ti lọ sí nǹkan èèyàn kan ní àwọn tó ń ba gbogbo orílẹ̀-èdè jẹ́. Ẹ jẹ́ ká máa wò lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó ń ba ti gbogbo orílẹ̀-èdè jẹ́ èèyàn millions. Èèyàn tí mo nífẹ̀ẹ́ sí láti dìbò fún, tí mo mọ̀ wípé ó lè ṣèlú dáadáa, tí mo nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ̀yin máa lọ mú pen, ẹ sọ wípé ẹ kàn máa kọ oyè.
ṣùgbọ́n ní ogún ọdún ó ń gbóná fẹ́lifẹ́li ní tó bá jẹ́ ìlú tó lálùbáríkà, tó bá jẹ́ ìlú gidi, ìlú tó ti ṣe ẹ̀sìn bọ̀ tó ní ìbẹ̀rù nǹkan tó ń jẹ́ ìjọ́mọ ènìyàn, inú ẹ̀wọ̀n ló máa wà, inú ẹ̀wọ̀n ló máa gbà ṣe ìtókù. Kò lè rí bẹ́ẹ̀. Nàìjíríà là pé ara àwọn àìrí táwa ní leléyìí tá fi ń sọ wípé kò sí nǹkan tó jọ, kó lè work. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu a ní kó ṣe gudugudu méje yàyà mẹ́fà, kó mú Nàìjíríà kó sọ di the most expensive champagne in the whole world. Ẹni tó bá débẹ̀ náà máa wá kó tí ó máa bàjẹ́ ni, a máa fi ìjọba kan máa yin ìjọba ní èyí tó wà lórí Nàìjíríà nìyẹn. Ẹ wo géńdé Ọlọ́run, ẹ wo ọmọkùnrin yẹn, inú ẹ wo ọmọkùnrin yìí. Ta ló máa pàdé irú ọmọkùnrin yìí lọ́nà tó máa lóun ò rí ọkùnrin? Tó ti tó látòótó la máa sọ wípé ọ̀hún wáṣẹ́, ọ̀hún ṣe kinní kan, ọ̀hún ṣe gbẹ́dà, ọ̀hún ṣe kòdò bàbá ṣàsùn. Bọ̀ kí ni percentage irú àwọn tó ń ṣe báyìí? Fídíò kan, màá lọ wá fídíò yẹn, ó lè má jẹ́ nínú program, kò lè jẹ́ nínú program ni màá ti lò. Olóko bá ń bẹ̀ wípé ó wa iṣu, ó fẹ́ jẹ ni, kò lọ tà á. Aládùúgbò náà jọ jẹ, ó lọ wa iṣu, ó lọ jí iṣu wà, ó fẹ́ jẹ ni. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní court, wọ́n gbé dé court. Wọ́n fún ní ẹ̀wọ̀n 6 months tó rán ní kó san fine, kò ní owó tó fẹ́ san. Wọ́n ṣá ní ẹ̀wọ̀n 6 months. Irú àwọn eléyìí tó ń rìn kákàkiri, ẹ̀wọ̀n irú wo ló yẹ kán ṣá wọn? Irú àwọn eléyìí tó ń rìn kákàkiri. Local government election during his time as chief of staff and handed over the result to INEC for announcement. I was chief of staff. I gave handout. Elections could be written inside chief of staff's office. It was done so in my time. We did so. We'll write the result and hand over to the commission. They will just, their business is going to go and announce. Like I said, Imagine, nínú ayé tá wà yìí, nínú ayé kan náà yìí, ayé tá ṣì wà yìí, my God. Èmi fẹ́ lò mí ni, oh my God. Ẹ̀yin Ṣàgámù Ìjẹ̀bú Òde, ibo lójú yín wà? Mò ń bọ̀ o, mi ò gbàgbé yín o. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká wá lọ gbọ́. Ìyẹn lè má fi mọ̀ wípé tẹ́ bá ń gbọ́ wípé wọ́n ní bastard owó wà, ọrọ̀ ajé wà nínú ìlú yẹn, bọ́ àwọn èèyàn kan ni. Ẹ máa bá mi ká lọ. Ẹ wá gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ níbí. Ahmed. So he said, yeah, I've never watched anything more annoying like this video. Now watch. An bada gyaran bohol har guda 25 akan kuɗi naira biliyan 1 da miliyan 200. Now, that is the governor of Sokoto State, Aliyu Ahmed. So he said, if you don't understand Hausa, let me interpret. He's saying that they budgeted and they repaired 25 boreholes with 1.2 billion naira. Now, we have 999 million, we have another 100 million and 200 million in 1.2 billion. And he said they used that to repair 25 boreholes. Do you understand? See, Nigerian youth, it's now time for you. Leave this Tinubu where everybody they talk. It don't they make all these state governors don't know. Say, okay, yes, if these people are putting blame on Tinubu, then we can easily do anything. Nothing touches these state governors. It's time to leave Tinubu. Tinubu don't drop the money. Do you understand? Did Tinubu not give them money? Where did he get this 1.2 billion from? It is from the budget that they gave to his own state. Do you understand? How would you tell your state people that you use 1.2 billion naira to repair 25 boreholes? I don't do borehole for one community for Ilorin. How much did I spend? Do you understand? As I'm talking to you now, I have budget for some boreholes I want to do for some states. How much did I spend? I spent almost 5 million naira, right? So that money that man is talking about, so can give or take, he can do like 500 million boreholes. Do you understand? Now, all of us, the Nigerian youth, we need to stop doing what our forefathers did.
whether they point out wholly to the presidents. Do you understand? You point out only to the president, it's wrong. All these state governments, all these state governors, they are getting it easy. It's time to protest. You see, if you want to even do protest again, it's time to stand against your own governors in your state to say, why is our road not good? If this man is saying he's using 1.2 billion naira to repair 25 boreholes, imagine how much he will collect to repair roads. I watched this thing with so much disgust in my heart, with so much anger in my heart, because yes, it's not my state, but it is crazy. Let's stop this bandwagon of every time Tinubu, did Tinubu not give these people money? You heard it now. Am I crazy? These are the people putting country inside a mess. Time don't reach where we say I will come out for this Tinubu nonsense. Do you understand? It's time to forget all this Tinubu. Focus on your state governors. My road is not good in Edo State. Do you understand? From Edo to Warri, from Edo to Delta State is not supposed to be give or take. It's not even supposed to be up to 30 minutes. But you go use 4 hours, 3 hours till they go Delta State. Whose fault is that? Don't say na federal road. You as a state governor, don't you want your state to be good? And will come and say, but Tinubu, which Tinubu again? Now before, yes, myself, I like to insult Tinubu. It is my right to insult Tinubu. But there are some things that I sat down and I calculated and I said, no. Your state is bad. There's no road in your state. Tell your governor. Protest against your own governor first. You don't have good schools. Protest against your state governors first. Don't let them go out easily. We blame Buhari for a time. But there were governors that their name did not come out. Buhari regime was bad, but the governor's name did not come out. We blame Goodluck, but the governor's name did not come out. Now we don't start this thing with Tinubu, and our forefathers did the same thing again, blaming the number one man, but forgetting that this number one man also have people that they picked, and those people too are not doing anything. How many things you want the number one man to oversee? How many things? Nigerian youth, wake up and understand that, wait, the governors of our states are the presidents of our states. They are the presidents. We should hold them accountable for nonsense. I am not from Sokoto, but this is annoying. 1.2 billion to repair 25 boreholes. Give me that money. You know how many boreholes I will do for Nigeria? 1.2 billion is crazy. See, leave Tinubu out of this. Do you understand? I don't like Tinubu. Do you understand? But please, let's sit down and think. Face your state governors. They are owing you. You were the one that picked them and said, represent us. If they are not representing you, hold them to their truths. 1.2 billion, rubbish. Now, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Elédùmarè wípé aláyélujára iṣẹ́ àwọn débi tá ń lọ. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ tí gba Yorùbá nation. Ẹ tí ṣe kinní kan kò sí lọ́wọ́ anybody. Tó bá wà lọ́wọ́ èèyàn kan, ìṣọ́ tó bá wà lọ́wọ́ mi. Àbí tí bá mẹ́ni tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Òtútù ló tún ti ń bọ̀ ń lo òyìnbó yìí. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ tí bá mọ ẹ̀ tó wà pẹ̀lú ẹ̀. Kò sí lọ́wọ́ èèyàn kankan. A máa ní sùúrù ni. A ti ṣe àwọn mistakes tó pọ̀ rẹpẹtẹ tẹ́lẹ̀. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ nǹkan kan. Ẹni tí ò tó nínà tó bá dènà dé ni àjẹkún ìyà ló máa jẹ. Yorùbá nation ò sí lọ́wọ́ Chief Sunday Igboho, ó ń gbìyànjú ni. Kò sí lọ́wọ́ Bàbá Akíntóyè, ó ń gbìyànjú ni. Kò sí lọ́wọ́ Koiki, kò sí lọ́wọ́ YSDM, kò sí lọ́wọ́ Mega Rally. Oníkálukú wọn ń gbìyànjú ni. Wọ́n ń gbìyànjú tí agbára wọn ní. A bá àwọn èèyàn kan ń bẹ̀ tó ti lé ní 10 years. Wọ́n ìwà ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn padà sẹ́yìn. Ìyẹn ni kẹ́ jẹ́ ká lọ ní lọ́kàn. Mo rí pé kí ló wá ń ṣe ṣe rally ní Nàìjíríà, ìlú òyìnbó láti fẹ́ ṣe rally. Kò síbi téèyàn ti lè ṣe awakening, kò síbi téèyàn ti lè ṣe rally. A dẹ̀ ń láti lo kíni? Láti lo number 6 wa. Torí ẹ má jẹ́ ká léra wa nílekèlè. Ẹ̀yin Ìjẹ̀bú, kó tó di pé mo lọ sọ́dọ̀ àwọn Ìjẹ̀bú báyìí. Ṣé gbọ́ nǹkan tí very dark man, ṣé gbọ́ nǹkan tó sọ ńbẹ̀ yẹn? Wípé káwọn èèyàn, àwọn youths,
kán bọ́ síta kán sọ̀rọ̀ sókè. Yes, àwọn youth tó fẹ́ sọ̀rọ̀ yẹn wọ́n mọ nǹkan tó ń ṣe. Gbogbo àwọn youth tó lè sọ̀rọ̀ sókè á sọ wọ́n di ẹdun arinlẹ̀, á sọ wọ́n ti ẹni tó jẹ́ pé wọn tiẹ̀ lè rí dátà gan láti gbọ́ nǹkan tó ń lọ, tó jẹ́ pé 80% wọ́n máa sọ di ẹdun arinlẹ̀. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ sìn. Ẹ máa gbọ́ àwọn youth tán ní kẹ́ lọ pè. Àwọn youth tán fẹ́ lọ pè ní ìlú Orile. Ṣáwọn youth, mo ti mute ariwo yẹn, ṣé àwọn youth tí wọ́n fẹ́ lọ pè lélẹ́yìí? Ẹ mọye percentage tán ní gbogbo north. Ṣáwọn youth tó fẹ́ sọ̀rọ̀ sókè lélẹ́yìí? Ṣé àwọn youth náà ní eléyìí? Àwọn youth náà lélẹ́yìí o. Tiwa bá wa nílẹ̀ Yorùbá as well. Tiwa bá wa nílẹ̀ Yorùbá as well. Tó jẹ́ wípé àti ra dátà di ogun, àti ẹ̀ ti ṣáàjì fóònù gan di ọ̀ràn. Ẹlòmíì ò lè má gẹ̀tì ẹ̀ lọ́jọ́ mẹ́ta, wọ́n bá ní kí ló dé. Owó tóun fẹ́ fi lọ ṣáàjì fóònù, òun máa fi róúnjẹ sílé ni. Kí fóònù wà ńbẹ̀, tí ò bá gẹ̀tì òun kó tún òun pè. Ṣé àwọn eléyìí, irú àwọn tó ń dá oúnjẹ fún yìí, òkèlè ẹyọ kọ̀ọ̀kan yìí pẹ̀lú ọbẹ̀, wọ́n ti ro nǹkan yẹn bóyá túwó ni, wọ́n ti fi yí ọbẹ̀, wọ́n wá jù sínú kinní fún wọn. Ṣé àwọn eléyìí ló fẹ́ sọ̀rọ̀ sókè? Ó tún ti wá ń dé ilẹ̀ Yorùbá, ẹ máa bá mi ká lọ. Kó tó di wípé a lọ sí ti Ìjẹ̀bú, ẹ wá yóò gbà ní wọn ti tẹ̀lé ẹ̀. Kí mute ariwo yẹn. Tílẹ̀ Yorùbá tó bá wa òun ni eléyìí. Ìmí ìtura wà ó tí mo lò nínú another video. Ṣé àwọn eléyìí náà fẹ́ sọ̀rọ̀ sókè? Ṣé àwọn eléyìí náà fẹ́ béèrè ẹ̀tọ́ wọn? Ẹ jọ̀ọ́ mo béèrè lọ́wọ́ yín ni. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onílàákàyè, ṣé àwọn tó fẹ́ béèrè ẹ̀tọ́ wọn ni eléyìí? Ṣáwọn eléyìí, ṣé ọ̀n ti gba ẹ̀tọ́ wọn, ọ̀n ti fi dùn wọ́n, ọ̀n ti mú ẹ̀tọ́ wọn, ọ̀n ti fi campaign, ọ̀n ti mú owó tó yẹ kán fi ṣe ọ̀nà, kán fi ṣe títì, ṣé ọ̀n ti fi lọ ralé sí ìlú òyìnbó? Ṣé ò tí fi kéèyàn kan sì wá jókòó kó sọ wípé àwọn tó ń sọ wípé ká pín kóníkálukú lọ ń lọ ẹ̀yẹn kó wá sọ wípé orí wọn ò pé? Ṣáwọn èèyàn kan á máa rírú eléyìí pẹ̀lú gbogbo àlàyé láì má pa ẹnu wa mọ́ ní ojoojúmọ́ ayé yìí? Láì má pa ẹnu wa mọ́ láti máa ṣí wa níyè wípé ẹ wo nǹkan tán wá sọ wá dà. Iṣu ẹlòmíì ọmọ ẹ̀ ló fẹ́ lọ gbé fún, torí pé ọmọ ẹ̀ máa tijú láti wá bíbá ẹ̀ láti wá gbé títí ẹ̀. Ó ń ro fáìlì kákàkiri kò ríṣẹ́. Ẹni tó bá wà ní 40 years nísìn kó gbàgbé ní Nàìjíríà ni. 80% àwọn tó bá wà ní 40 upward náà lè ríṣẹ́. Torí ìwọ ò lè fara ṣe gbogbo nǹkan tó máa ní kó fara ṣe. Á ti fẹ́ẹ̀ dé ọ̀dọ̀ ọkùnrin gan. Bóyá ọkùnrin tó bá ní ìmínú tán rí pé muscle everything yọ gan. Wọ́n fẹ́ẹ̀ lè ní tó ò bá wá padà wá bá wọn sùn ní bíi ti Bobrisky gan, wọn ò lè fún ẹ níṣẹ́. Kò sí nǹkan tán ní fi lọ̀yàn mọ́ nsìnyí. Ẹ wo bí èrò ṣe pọ̀ lọ. Ẹ wo èrò bó ṣe pọ̀ lọ bí ilẹ̀ bí ẹní ẹ wò wọ́n torí iṣu ẹyọ kọ̀ọ̀kan. Láwọn area ibìkan tún pín breads. Tán bá jẹ̀yàn tán ńkọ́ o? Níbi tí wọ́n ti ń pín àpò. Màá gbé yẹn wá fún fídíò mi. Kẹ́ wo nǹkan tó ń pín tí àwọn governors tó ń pín ní north. Àpò rice 20 kgs. Ibì kan tún wà, wọ́n tún fi òróró sí, wọ́n fi tomato alágolo, wọ́n tún fi sí. Ní north nìyẹn o. Ẹ wo nǹkan táwọn ilẹ̀ Yorùbá, ẹ wo nǹkan tó ń pín búrẹ́dì àti 2 kilo of rice láwọn ibì kan. Ẹ wo iṣu ẹyọ kọ̀ọ̀kan tó ń pín torí t'Ọlọ́run. Torí Ọlọ́run. Ẹ dẹ̀ mú adúrú owó bàǹtàbanta tẹ́ lè lọ fi gba àwọn tó máa ṣe nǹkan ọ̀gbìn, tẹ́ lè lọ fi gbà wọ́n sílẹ̀ nínú ewu, tẹ́ lè lọ fi pèsè security gan fún wọn. Ẹ lè rí ṣe èpè kọ́.
ẹ lè rí ṣe àyàfi ká pín ní kóníkálukú lọ ń lọ ẹ̀ wàhálà yìí pọ̀ ìyà yìí pọ̀ bó ṣe ń padà táwọn èèyàn ń padà sẹ́sẹ́ àárọ̀ lójoojúmọ́ yìí ó pọ̀ ẹni tó bá fẹ́ lọ síbi iṣẹ́ ń sìn láti Ìkòròdú tó ń lọ ibi iṣẹ́ ní báwo ibo ni kí n pè é ná bóyá Ọjọ́ta ẹ jẹ́ ká fọjọ́ta ṣe example á wọ mọ́tò láti Ìkòròdú á wọ̀ dé bíi mile 12 á wọ̀ dé mile 12 á wá fẹsẹ̀ rìn èyí tó kù dé Ọjọ́ta torí pé owó tó máa fi wọ mọ́tò tó bá wọ̀ straight yẹn tó bá ṣí ní oṣù bóyá gbogbo ẹ̀ gan owó mọ́tò nìkan ni ẹ wá ní kí géńdé Ọlọ́run kó má lọ jí iṣu kó má gba ojú wíńdò lọ jí kó lọ gbé abọ́ oúnjẹ téèyàn kan sè sílẹ̀ níbi téèyàn ti lọ wú iṣu 3 bí 4 ni tán rán lẹ́wọ̀n 6 months àwọn eléyìí dẹ̀ rìn fandafanda ẹ jí mi má sùn jí má sùn jí má sùn oh my God now ẹ jẹ́ ká tẹ̀síwájú now ó kù ti ìlú mi nílùú Rẹ́mọ o ṣé ẹ rí nǹkan yìí tí mo ní ẹ bá mi pa àwọn ọmọ Rẹ́mọ wọ́n máa bá mi jẹ́rìí sọ̀rọ̀ yìí tó bá ní ọmọ Rẹ́mọ tó bá lọ́mọ Ìjẹ̀bú Òde gbogbo Ìjẹ̀bú lápapọ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run torí èmi náà lè sọ díẹ̀ nínú nǹkan tọ́gbẹ́ni yìí tó ń sọ ẹ dẹ̀ bá wa pín ètò yìí torí ọ̀gbẹ́ni nǹkan a máa ránṣẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá wa yìí tí wọ́n lè bold enough láti gbé kámẹ́rà sójú láti lè ṣe short video yìí láti lè fi ránṣẹ́ jáde sí ìlú ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ̀wọ̀n Ṣàgámù ẹ̀wọ̀n Rẹ́mọ Ìkẹ̀nnẹ́ Ìlíṣàn Ìpẹ̀rù Àkàkà Ayépé Ìpẹ̀rù Ògèrè Ìjẹ̀bú Àgbọ̀wálúkòsì or something like that Èmùrìn Umọ̀ta ẹ bá mi má kà lẹ ẹ bá má táìpù rẹ̀ bẹ́ẹ̀ ẹ parapọ̀ ẹ bọ̀ bí ẹ wà gbọ́rọ̀ ẹ̀wọ̀n ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ tábẹ́ ẹ̀wọ̀n ẹ̀ ìgbọ́ ẹ sùnmọ́ bí ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rùn ọ̀gbẹ́ni ẹ̀ máa sọ̀rọ̀ kí n tó sọ tèmi rí weakness kí n tó sọ sí ẹ ṣe ẹ mà bá mi ká lọ. State. I live in Lagos, 30%, 70% in Ijebu-Ode, Ogun State. This appeal is directly to Engineer Umahi, the Federal Minister for Works. In the name of God, I'm an APC chieftain. I was Director General Ashwaju Volunteers during the campaign. I beg you, in the name of Almighty God, Shagamu to Ijebu-Ode Road is a death trap. It's a trap den of kidnappers. Please help us out. Our state government says it's federal road. We are dying every day. People are having accidents. I beg you, if you are an indigene of Ijebu-Ode or indigene of Ijebu land, or if you pass around to the east or to Ondo or to anywhere, please help me to repost this video until it gets to the hands or the knowledge of the minister. In the name of God, this is an emergency. This is a true road to over 14 states. From Shagamu, off the Lagos-Ibadan Express, all the way down to Orile. It's impossible. Please, we know you can do it. Thank you very much. tàbí ẹ̀rí iṣẹ́ báyìí àwa Ìjẹ̀bú lórí nǹkan tí bàbá wa yìí tí wọ́n sọ ọ̀nà yẹn wọn ò tí ì lóyún mi tó ti wà bẹ́ẹ̀ ẹ bá ń jẹ́rìí sí ẹ bá mi fi sínú comment section
ẹ̀yin Ìjẹ̀bú ẹ bá mi jẹ́rìí nínú ìwà ńlẹ̀ bóyá ti noyún mi tàbọ̀ ìnoyún mi torí pé kí ni àwọn tó ń ṣiṣẹ́ yẹn ó mọ̀ọ́mọ̀ ni tán bá ti parí títì yẹn báyìí ibẹ̀ yẹn gangan ibi tán wọ́n máa lọ tuntun bàjẹ́ ni àwọn ọlọ́pàá dẹ̀ la rí wípé la mọ̀ la rò bí wípé ó ń ṣe iṣẹ́ yẹn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí mo mọ particular that junction that place tó ń sọ̀rọ̀ lé lórí yẹn kó tó bá ti kúrò ní Ṣàgámù tó bá ti kọjá Ìpẹ́rù junction bóyá bí Ògèrè junction ni o tàbí àwọn tó ń ibẹ̀ ni èmi mo mọ ibi tó ń sọ yìí ni sẹ́ ibẹ̀ yẹn kò sí bó ṣe lè máa sáré bọ̀ sí wà tó o bá slow down tó o bá ti wípé o fẹ́ slow down igbó ni àwọn ọlọ́pàá dẹ̀ ló máa ń dúró síbẹ̀ lọ́sàn-án ìgbà tẹ́yìn ọlọ́pàá tẹ́ ẹ rí tẹ́dẹ̀ dúró sírù ibẹ̀ yẹn lọ́sàn-án ọ̀sán gan tó bá wá di lálẹ́ àwọn ọmọ olè á wá dúró síbẹ̀ lálẹ́ wọ́n gbaṣẹ́ fúnra wọn ni ọlọ́pàá àti àmì àwọn ló ní gbogbo ọ̀nà ibi yẹn gbogbo àwọn apá ibi tó ti fi hò sí yẹn gangan ibẹ̀ ni àwọn ọlọ́pàá àtàmì náà ní ibẹ̀ lọ àwọn ń dúró sí torí owó tán fẹ́ gbà ṣẹ́rí life ṣé mọyì ẹ̀mí tí ọ̀nà yẹn tó ti mú lọ ní ọ̀nà Ìṣàgámù Ìjẹ̀bú Òde ẹ wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ Oyè state tó máa gba ibẹ̀ yẹn ọ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí now pẹ̀lú very dark man tó sọ̀rọ̀ wípé ẹ lọ bu àwọn governors yín ẹ lọ bù wọn so mo rò pé gbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó dé orí oyè gbàgbàgbà mi rò pé olóṣù 6 lórí oyè tí bàbá wa ọba Ìjẹ̀bú Òde tán wá visit wọn private jet náà gbé wá síbẹ̀ wọ́n ní ọba ló ránṣẹ́ sí wọn wípé kán wá ìyẹn Àwùjalẹ̀ wípé kán wá níjẹ̀bú Òde ojú gbogbo wa ló ṣe mo rò pé irú nǹkan báyìí òun ló yẹ kó jẹ́ priority torí ẹni tó yẹ tẹ́lẹ̀ fẹ́ gbé débẹ̀ ó dẹ̀ ti débẹ̀ kí ni àwọn achievement tí tó fẹ́ jèrè nínú ẹ̀ mo rò pé ó yẹ kẹ́ lè pe àwọn governors yẹn bóyá governor Dàpọ̀ Abíọ́dún tàbí Dàpọ̀ whatever ni tó pé òkè o láti wọ́n pàṣẹ látòkè ni o owó tá a fún yín yẹn o ọ̀nà báyìí ni kẹ́ fi ṣe o ẹ dẹ̀ fi security síbẹ̀ àwọn ọlọ́pàá tó bá máa lọ sí checking point ńbẹ̀ wọ́n láti máa report ní ojoojúmọ́ everyday ọ̀nà yẹn bọ́n ṣe túnṣe ló wà o ó tún di ẹlòmíì tó tún fẹ́ lọ ọbẹ̀ tó ló ń fibẹ̀ ṣe checking point ní tó bá jẹ́ ìlú tó ń ní ìjọmọ ènìyàn lára tó bẹ̀rù ọmọ ènìyàn tó mọ̀ wípé ìjọmọ ènìyàn kọ́ ṣe pàtàkì irú ìgbésẹ̀ tó máa gbé nìyẹn ọlọ́pàá tàmí tó bá report síbẹ̀ yẹn ní ojoojúmọ́ everyday tó bá dé station ẹ̀ ó máa lọ report wípé ọ̀nà yìí o tí mo lọ 8 to 6 nírọ̀lẹ́ bó ṣe rí leléyìí nǹkan kan ò yingi nínú ẹ̀ ẹni tó tún fẹ́ wá lọ́jọ́ kejì ó tún so that any small thing tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ wọ́n máa lè mọ̀ ipọ́n tún ti ń wú ọ̀nà yìí o tàbí ṣé mi ò communicate ṣé ẹ gbọ́ mi ní ṣé gbọ́ mi ṣá tàbí ẹ gbọ́ ṣé understand ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀ bóyá yes bóyá ó mú yes bóyá ó mú no ìgbà tó dẹ̀ ti ń rí bẹ́ẹ̀ but still yet bó ṣe bàjẹ́ tó polúmuṣu whatever yẹn àwọn ọlọ́pàá yìí ń dúró síbẹ̀ torí pé wọ́n mọ̀ wípé ibẹ̀ gangan ibẹ̀ náà ti ń gba àjọ ní ojoojúmọ́ torí ẹ̀ bàbá wa tẹ́ bọ́ta tẹ́ ké gbàǹjarè yìí I'm pretty sure wípé máa yí àwọn gan máa lè sọ sí yálà kan ti bí wọn nígbà tí ọ̀nà yẹn tó ti wà bẹ́ẹ̀ ọ̀ kó jẹ́ pé wọ́n wà ní boys ọ̀kan wà ní teenagers wọ́n máa lè sọ ọ̀nà yẹn òwú yọ kò ṣàdédé rí bẹ́ẹ̀ o ọ̀nà Ìṣàgámù síjẹ̀bú Òde ṣàṣèṣe rí wá oró ń tiwa níbẹ̀ náà iṣẹ́ burúkú ń ṣe níbẹ̀ o iṣẹ́ burúkú òun ń ṣe níbẹ̀ lójoojúmọ́ ẹni tó dẹ̀ ń lọ bí ní
tó ń lọ Ọ̀rẹ̀, tó ń lọ sí Port Harcourt, tó ń lọ sí Warri, tó ń lọ sí gbogbo ọ̀nà àwọn ibẹ̀ yẹn pátápátá ibi tó máa gbà nìyẹn tó bá ń bọ̀ láti Èkó. Àbújá kankan ò sí lọ́rùn kinní kan, ibẹ̀ yẹn gangan ní ibẹ̀ yẹn dẹ̀ ná ti ń ṣe iṣẹ́ aburú yẹn. Torí ẹ̀yin youth, iṣẹ́ pọ̀ lọ́rùn yín, iṣẹ́ pọ̀ lọ́rùn yín, á pè yín ni, á pè yín wípé àwọn people yìí wọn lè sìn yín débì kankan tó lápẹẹrẹ. Enough is enough o. Kán pín wa, òun ni kẹ́ ẹ pariwo, òun ni kẹ́ ẹ mú sẹ́nu, kóníkálukú máa lọ ńlọ ẹ̀. Àwọn governor yẹn náà mọ nǹkan tó ń ṣe, àwọn Yorùbá governors wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ wípé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, wọn ò lè rí bí máa jẹ àjẹbánu, àjẹbẹ́tọ́ sára, àjẹmámọ̀bi táwọn tó kù gbà lọ. Bámúbámú la yó, àmọ́ bébí ń pọmọ èèyàn kankan, kò lè rí bẹ́ẹ̀. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù gangan nìyẹn. Ẹ wo ibi tán bálé ayé dé, irú ọ̀nà yẹn ló yẹ kó wà ńbẹ̀. But ẹ wo amukú mẹ́kọ, ẹ wo iye tó lóun fi ṣe borehole, ẹ wo iye bílíọ̀nù ni kò ń ṣe bílíọ̀nù tó fi ṣe borehole. But àwọn wo ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn ló fẹ́ challenge. Ẹ rí pé ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ẹ rí pọ́nà náà jìn. Èyí tó wá lè mú tó máa fi yá ni wípé kóníkálukú ṣe kí ni, kó jórúkọ bàbá ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò èmi ọmọ yín olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ, no going back òun làwa wà. Báwo ló ṣe rí lọ́dọ̀ titi yín? Ojú wo òun lẹ fi wò ó? Ojú wo lẹ fi rí sí? Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. No going back ni o. Mo kí gbogbo àwọn tó yìí ń ṣiṣẹ́ takuntakun, tó ń sùn lọ́sàn-án, tó ń sùn lóru, tó ń nígbàgbọ́ wípé sẹ́ẹ̀ alá máa kúrò nínú oko ẹrú yìí ni. YSDM á kí wọn. Àwọn mega rally lápapọ̀ náà á kí wọn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mega rally náà, ẹ pè mí tẹ́ bá ní WhatsApp number mi. Kó tó di pé a lọ, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Mo kí gbogbo ojú tí wò mí ti ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀ àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pín wípé Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà ní iléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Now, a kí àwọn bàbá wa X2 Ultimate. Nọ́mbà wọn ẹ jẹ́ kí n sáré lọ wá, ẹ jẹ́ kí n gbé nọ́mbà àwọn bàbá wa X2 Ultimate, ẹ jẹ́ kí n gbé nọ́mbà wọn jáde fún ẹ̀yin tẹ́ bá fẹ́ kàn sí wọn lórúurú nǹkan tí tó bá ń jẹ yín lọ́kàn ọ tó bá ń ṣe yín lọ́kàn láti lè béèrè lọ́wọ́ wọn. Àwọn náà mọ irú ewé wo, irú egbò òun lápapọ̀ sínú nǹkan tó wà ńbẹ̀. Eléyìí yàtọ̀ sí wípé a fẹ́ lọ rà ní ṣọ́ọ̀bù tàbí a lọ rà nínú mọ́tò. Ó máa ṣàlàyé ni, àwọn náà máa béèrè àwọn questions lọ́wọ́ ẹ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àìsàn ní fi àgọ́ ara ẹ̀mí àti ṣe ibùgbé. Nọ́mbà wọn ló wà ní ojú amóhùnmáwòrán yìí. Náà ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ ẹ bá wa mú ìkéde yìí dọ́dọ̀ bàbá wa ọlọ́lá wa Àyìndé Marshal. Àwọn náà wà nípò láti lè gbérú ìgbésẹ̀ yìí. Ẹ wo nǹkan tí èmi ọmọ kékeré yìí, ẹ wo àbá tí mo mú wá. Ọlọ́pàá tó bá máa wà ńbẹ̀ yẹn, àwọn náà rí i, a lè sọ tó lè jẹ́ pé ṣe mọ̀ wípé àwọn jet ti wà ní Nàìjíríà ńsìn
tó jẹ́ pé láti Anthony bí nǹkan tí mi bá ṣe mi ṣe ó wà láǹtony àmọ́ bóyá òun làwọn ń lò nísìn o lè gbé tó bá ń lọ Èkó ó láwọn ibi tó máa ń dúró sí lÉkòó tó bá ń bọ̀ láti Ọjọ́ta tó bá ti kọjá Ọjọ́ta bíríìjì tó máa gùn yẹn ilé epo tó wà by the right yẹn ibẹ̀ ló next ọ́fíìsì wọn ló next síbẹ̀ wàá rí àwọn private jet kéékèèké yìí wàá rí wọn bẹ̀ tó ti yé yín sìn tó bá débẹ̀ tó bá ló fẹ́ lọ Ìbàdàn ó fẹ́ lọ ibì kan ó ti wà ní Nàìjíríà ìwọ tó bá mọ̀ òun mò ń sọ yẹn èmi gan ti bá wọn kéde láì máa ìkéde tán sanwó fún náà kí ni mo fẹ́ sọ lè jó òun ni bàbá wa Wàsíù Àyìndé làwọn dẹ̀ fi ń ṣẹ̀ṣẹ̀ rìn rántí ti gbàgbé wípé ìkíní tán fi síbẹ̀ náà bó ìṣe wà náà nìyẹn àwọn náà lẹ́nu láwùjọ á pe àwọn ọba wa ọba Àkárìgbò bẹ́ẹ̀ náà la pe ọba wa Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde àyìn ẹlẹ́nu ń bẹ̀ ẹ bá wa wá pe gọ́fúnà tí Ògùn state kó ṣe nǹkan kan sí kinní yẹmi tó mú lọ lójoojúmọ́ òkèèrè gbogbo àwọn tí mo kà sílẹ̀ gbogbo wọn ló mọ̀ sí but kí wàá ní solution ẹ jẹ́ kán gbé nǹkan tẹ́mi wá sọ yìí bóyá ó jẹ́ solution tàbí kò jẹ́ solution ọlọ́pàá tó bá lọ rìpọ́ọ̀tì síbẹ̀ lójoojúmọ́ kó máa ní rìpọ́ọ̀tì padà bọ́n ṣe máa ń kó ọta àbọ̀n ńlẹ̀ àti ìbọn wọn àti ọta àbọ̀n tán máa kà tán bá dé orí káńtà pé nǹkan tí mo mú jáde lénìí lélẹ̀ tó bá come to the worst kán bá ti ṣe tán kán máa ṣe fídíò kán máa fi sórí sísítẹ̀mù ìyẹn tí iná bá wà tà láti lè lóòdẹ ẹ bá wa pè wọ́n ẹ bá wa share ètò yìí kó lè dé ọ̀dọ̀ àwọn tá a sọ yìí ọ̀rọ̀ ní bàbá wa yìí wá sọ ẹ̀wọ̀n ará Ṣàgámù ẹ̀wọ̀n ará Rẹ́mọ ẹ̀wọ̀n ará Ìjẹ̀bú Rẹ́mọ náà bí Ìjẹ̀bú Òde dédé ìwọ̀n pátápátá ń pè ẹ bá ní share fídíò ẹ̀ challenge lélẹ̀ ẹ jẹ́ kí wọ́n ṣe léyìí ẹ jẹ́ ká gbáwọ́ àwọn tó dẹ̀ lè ṣe lélẹ̀ I'm pretty sure pé tán bá lọ bá àwọn ìlú kọ̀ọ̀kan wípé kán dá owó kán wá da iyẹ̀pẹ̀ kán wá da òkúta síbẹ̀ wọ́n máa ṣe bọ̀ tán bá pẹ̀yìn dáńkọ́ àwọn ọlọ́pàá dẹ̀ ń dúró ń bẹ̀ àwọn èèyàn dẹ̀ ń rí ọlọ́pàá tó ń dúró ń bẹ̀ nínú ihò yẹn torí ihò ni ìkòtò ni kò ń ṣe ihò kòtò ni ibẹ̀ lọ́lọ́pàá máa dúró síbẹ̀ lọ́ máa ti dá yín dúró wọ́n máa ti páàkì yín sẹ́gbẹ̀ẹ́ táwọn bá ṣíwọ́ tán ń bẹ̀ ibẹ̀ ló lè ti máa ń dúró lóru náà ẹni tó bá nírọ̀ mọ́ pa ẹ̀jẹ̀ bá mi fi sínú comment section tó bá dẹ̀ jẹ́ pé lótìtọ́ ni ẹ bá wa share ètò yìí àní fọwọ́ náà àní fi gbọ́mọ sí ojú wa ò ní ríbi etí wa ò ní gbọ́bi wọn ò ní gbòkú ọmọ káwa mọ́lé àní gba lẹ́tà ọ̀fọ̀ lórí wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa ẹ bá wa share ètò yìí o àwa ọ̀bẹ èèyàn kankan jà ọ̀bọ ẹ̀tọ́ wa òun là ń béèrè ẹ ṣé gan ni God bless you orúkọ tèmi ò tí ì padà Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ lágbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ máa yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa òun là ayé ọpẹ́ ló máa fi máa yọ tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yìn kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ẹ má gbàgbé láti bá wa subscribe ẹ dẹ̀ má gbàgbé láti like ẹ má appreciate comment náà ẹ má gbàgbé láti bá mi dá sí náà ó bá jẹ́ pé tiẹ̀ kí mi lásán ni pé well done ń bẹ̀ yẹn náà ara ẹ̀ náà ni tó bá lè jẹ́ pé ẹni mo kú ètò ẹ̀yin náà kú ojú ọjọ́ ń ṣe rí mo kí yín o mo kí yín mo appreciate yín lágbára lọ́wọ́ Ọlọ́run ọjọ́ òní ti gbogbo wa God bless you one love bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.